The mighty honora otu yosiwa o. The machine that the mighty honora o yosiwa o. The machine that the mighty honora otu yosiwa o. Dimanche est un demain, on aura au Je vois tout. Oye ka ki omo gola omi o. Oye ba mi ka lo Canada o. Ka lo ri dayo omo tona bolu. Oko bi elebe bi baba Michael to nje jo moto mi o. Jo moto ni lu Canada. Awo ti Nicholas omo to ye banji o. Abroluwa fun mi aduka o e po fun ka baby mi suuti fun mi ayata elolu mi dada o nujo bi ma turele ta o fi ki yi bala omo wiri mi wire omo ga gansa o ga mu gansa ni je pole omo mi bala baba ti fu ade mi alamo e po ta mi da mi awo ti sule mono Oh, daddy, you're here.
okun eyi ti olorun ka o olomi won ni ma ba lo ese pupo mo ko nile mo kalejo ese repete ese lopo lopo the masha entertainment na ni the masha entertainment mo ni eku le o la ma nkara le e ka bo la ma npero ona e ma se pe mo pe leyin kin to de oni moto te ran wa ohun ni o tete de the masha entertainment mo ni won ti gbo ohun ti mo mo je de won ti gbo ohun ti mo mo ho je de o won ti gbo ohun ti mo mo o je de entertainment lo hun je temi won gbo ohun ti mo mo o je de won ti gbo ohun ti mo mo o je de e ma pe mo pe leyin kin to de oni moto te ran wa ni o tete de e ma binu lopo lopo e mo pe ago mefa si meje la ma mu wa sugbon nipa ide kan ati keji o je ki o se die be yen darapo pelu wa lori eto na ejo e ma ba mi share nitori pe opopolopo na lo ti nreti pe a di majisha se ni wale ni abi bawo ni awon ti nreti mo ki wa lopopolopo ara melody mo ki yin e kabo sori eto yi Samuel Stephen mo ki yin bakan na Aurora Saki mo ki yin e kabo sori eto yi ilu babalu MC Lovely mo ki yin iya pede pede ni ilu Dublin mo kiyin bakan na ese eko adroti nigba gbogbo mo ni on ti gbo ohun ta mo je de COVID-19 yi koni diwa meru lo o enikankan wa la se ledumare koni diwa meru lo gbogbo wa bayi la ma jade pelu ayo ati alafia lagbara Olorun my dear mommy ya adura mo kiyin kabo oni baba niyan omo ba the promoter ese mo kiyin lopolopo ese iya mi lagbara Olorun gbogbo be ba se ngba Olorun a ma ba mo lo sile ase COVID-19 yo koni mo eni kokan wa lo ayo atalafia la ma fe se wa jade ni agbara Eledumare ategun buruko ni fe lu wa lagbara Olorun the masha entertainment mo tun ti de bi mo se nde loni Bola Adesoji e kabo sori remi my dear party e kabo sori eto yi e kabo alejo wa loni ohun ni wale koko mauri alaji otunba adewale amofu asasi adewale amofu asasi ohun ni alejo wa lojo toni ohun la alejo wa lojo toni ni ase ti Olorun ni nu entertainment gbogbo ala mo ipa ti wale koko nko eni ta npe ni wale koko iyen otunba ipa ribiribi ohun ni on ti ko ninu entertainment kaakiri agbaye titi to fi de ilu UK mo ilu Dublin the masha entertainment won ti gbo ohun ti mo mo je de ki la wa ti seyi si lale yi ki la ma ti seyi ti MC Lovely o ti dore ekiti kete ki la o ti seyi si yo ekiti kete ati re ohun awun wa o ekiti kete wale koko la awun wa o ekiti kete wale koko mauri otunba wale koko mauri ohun la lejo ṣugbọn kin to gba lejo wa wa loni e je ka ma se faaji ni iwonba ki agbo faaji die lati enu aleaji Abbas Akande Obesere oni gbogbo baye se ton be ka fera wa o adupe folohun baba ti fashe si my dear I love you so much my dear mo ti raya mi o
lori ru alabe ni. E se pupo awa ma npo obirin le nle ti wa ni. Bo ba won e oluyawo e ni kondo lori. Eyin o kan awa sugbon lodo di masha. E gbogbo obirin. Awa ba ti ri ni le ti wa bayi, akon le po. Beni a ma nji won, a ma nyi won, a ma ke won gege bi eyin ni. Eyin lojo sugbon bo ba tun wa je be ba kan na. Olorun ma je oya. Olorun ma je oya lodo gbowo wa. Mo ni e ma gbagbe gbogbo ofin ti awon ijoba ka sile fun wa ko ti kase nle o fun afu abo ti wa ni ati fun anfani ara wa papa ni orilede agbaye ni on ni ka ma bo enu wa ka ma bo mu wa pelu imo toto to peye on ni ka ma se kaakiri agbaye to ba tin wo ibuso itaja kokan ri pe o sanitize owo e jo nitori Olorun Olorun a ma wa pelu gbogbo wa gbogbo bi ta ba de tin lo ni yi ka ma ri pe ibomu wa n wa pelu ra wa gege bi mo se so mo ni alejo ti mo gbe wa loni alejo nla ni odun ni ninu entertainment ton se aimo foloko nile loko leyin odi ni o ti mo won aleaji otunba adewale amowo fasasi nitori pe a ni fo papo lopo lopejo e je ki mu won wole ki n pe won wole ka wa bere si fomi toro oro ni ikan ojokan ni eje ojeje ka wa wo bawo ni irin ajo ere se bere bawo na se pa bawo lo se be bawo lo be se kun ni ekun rere alaja mo wo fasasi awon ni alejo wa toni awon ni alejo wa toni awon ni alejo wa toni ti mo nso yi amo wo fasasi mo ni odu ni won o odu ni won o nse aimo fun kini o aimo foloko o nse aimo foloko ni entertainment kaakiri agbaye ta ba soro entertainment okan ni wale koko je okan ni wale koko je okan ni wale koko je won de ti sise takun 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 ninu industry bi mo se so won ti sise won ti sise won ti sise won ti sise ti won ba ti gbe ipe tabi ta ba ti pe won wole a ma je ki a ma fi omi toro oro laarin ara wa a n reti aleaji wa otunba lati ba wa wori eto won ba ti ta ba ti setan bẹẹni wali koko ma wori one onu onipon bayi lati ma n gbopon enu onipon la ma n gbopon enu onipon la ma n gbopon enu wali koko funra re lati ma gbo ise ribiribi ti awon industry ninu industry ni kaakiri agbaye ati ni ilu ta wa yi papa bo se je niyan sugbon ko to digba yen e gbo orin lati enu Alhaji Semohun Tafuji Alhaji Semohun Tafuji Say hello, me love you. It's about to get a little bit of a good one.
bínú lọ́pọ̀lọpọ̀ nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn ló dàbí ẹni pé ó sì ń ṣe bákan bàkan ṣùgbọ́n kó tó di pé ọ̀túnba wàlìkókó màwùrì ó wọlé gìjàbá wa lálejò ta lẹni tó tilẹ̀ ń jẹ́ wàlìkókó ta lẹni tó ń jẹ́ màwùrì ta lẹni tó ń jẹ́ fàsásí gbogbo ẹ̀ la ní ká yànnà náà àti pé ibo ni iṣẹ́ eré ti bẹ̀rẹ̀ kí ni iṣẹ́ tó ń ṣe gan nínú eré àti báwo ni ètò ṣe wáyé àti bí iṣu ṣe bẹ́ gbogbo ẹ̀ ni a fẹ́ nànà yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ètò wa ètò àríyá ni ètò wa ètò fàájì ni ètò wa yìí ètò ta fi ń dára wa lárayá ni ohun mo ṣe máa ń sọ pé nígbà gbogbo ẹ má bínú wọ́n ti gbó ohun tí mo mọ̀ hàn jẹ́ dé entertainment ló ń jẹ́ tèmi wọ́n gbóhun tí mo mọ̀ ọjẹ́ dé mo ní bá a ti ń ṣe fólúgbọ́n tó ń yọ olúgbọ́n tá a ń ṣe fàlẹ́ ajérò tó ń ya ajérò bẹ́ẹ̀ la máa ṣe talẹ́ òní bó tilẹ̀ hùn kí nẹ́tíwọ̀kì ṣe tó àgbé wàlìkókó wọlé a wọlé ṣùgbọ́n tó bá dẹ̀ tún wá wọlé a lè gbé sórí ọ́díò bákan náà kí gbogbo wa ká fi ká gbọ́rọ̀ lẹ́nu wọn mo rò pé tá a bá ti ń gbóhun wàlìkókó gbogbo wa la mọ ohun wàlìkókó lọ́tún àti lọ́sì bó ṣe jẹ́ òdú ni wọ́n lé olóko ọ̀nṣá ìmọ̀fólóko òdú ni wọ́n lágbọ́rọ̀ ọlọ́run wàlìkókó màwùrì wọ́n máa darapọ̀ mọ́ wa báyìí o wọ́n á darapọ̀ mọ́ wa ní ṣókí níwọ̀nba ìgbà tí a bá ti gbé wọn wọlé a pè wọ́n tí wọ́n bá ti rójú tó ẹ̀ a fi ọ́díò wọ́n á bá wa sọ̀rọ̀ lórí ọ́díò wọn kété báyìí lọ́lọ́kan òjọ̀kan òun la máa fi ṣe ètò náà lónìí
lọlọkan ọjọkan alaji ete to ba te ba ti ri lohun ete ni gbogbo ajo wo ori elekan na so awa na ti gbiyanju yin bi e se gbiyanju latohun awa na to gbiyanju yin wo nbi e je ka tete mu lo be nitori awon eyan tin reti yin lori eto leni mawuri maali koko mawuri to dara to rewa o ni kari kari Alikoko Mauri. Yomi. Se bi mo se jaye dun e ni. Ego ma binu, go le dun mi, o dun won mi ni o. To ba dun mo e ja won si. Mo mo pe leni, ma ko awada pupo wa o. Beba e fe na la ma se. Okay, je ki koko mo pe wa Alikoko lo wa ni bina. Awon eyan ti wa 100 ti e gidi gan. Wali koko mawuri logi yo zalafia o Mr. Fuji Corona logi shalafia amo o shalafia o wali alafia di gbogbo te e jo te ba gbohun wali koko e ma ba mi fi e ma fowo mi si pe mo wa nbe e je ma ba mi comment yen pe mo wa nbe de ba tin gbohun e odun ni e mo pe ta ba ti wa lagbo bayi ko si nkan ta le se erin oyaya ati jo lori sirisi ni ko si giri baba e kale e ku ojo meta e ku bojo ojo seri o gaju ta ni mo Alikoko gogon Alikoko oruko mi ni Alhaji Adewale Amowo omo Alhaji Fasasi lati seyin oro ebedi moko ogun ojajaja ko ja seyin ri ilu eye kike egon ibi to ti bu ni to je nu lo bo se nse ni yen beni bo yin ko ni ma pa mi pe mo wa nbe te ba wa nbe je ki ma rowo yi ipe mo wa nbe Aurora Saki kin oni koro ye awa ni ye ni Samo Akanni Babatunde awon na kin oni koro koro di koro lomo ohun na kin oni Wali Koko e je ko ma lo be Wali Koko ati gbopo mo seyin ni yin abi be ko be ni sir se ilu si ilu seyin no bi si ni bẹ́ẹ̀ni bá ìlú sẹ́yìn gangan náà forí mi fẹ́rẹ̀ sí. Báwo ni iṣẹ́ eré ṣe wá bẹ̀rẹ̀ nítorí ètò yìí ètò entertainment ni báwo ni iṣẹ́ eré ṣe bẹ̀rẹ̀. Tó alhamdulilayi kẹsíra. Olúwa ṣeun. Ó kàn bẹ̀. Ó kàn bẹ̀. Ó náà wọ́n wà nbẹ̀. Prophetess ìyá àdúrà láti London Ronke Latif ọ náà wọ́n wà nbẹ̀ wà Alikoko Mawuri. Ona o gbọdọ ri ba soro leni goziweri o lori tope ape oni baba niyan on kin oga Aurora Saki arelu ono ohun wa nbe omo mi la ro are MC Lovely boya won o wa leni o to ba cash lati cock na ona o wa nbe o ye tesiwaju o fe gbo bo si se pato be pa o baba ise ere be lati pinisi lati kekere mi o wa lati idile baba mi afani but lati odo ya mi ni mo ti mu nkan bi ere yi nidile ya mi ni lalate nile olododo
ibeni ise music ti lo ti wa lati ibeni mo ti ya ibeni mo ti ja ere ibeni mo ti ja ise music gba but ko tete ye mi but lati ibere pepe na one way or the other iwe don ni ka lo lati ja ko ti ba ton ba bi omo obi won ma fe kon kewu abi kon kawe lodo ti wa but gbogbo kini yen na a nse but alhamdulillah kesira atojubo mo tojubo ise music yen ju gbogbo iwe ati kewu yen lo so ton ba ni ka lo le kewu ma ya ma lo le kewu a le ma lo a ma lo le iwe na but tin ba gbo pe won elere kan korin ni bi kan mo se kere to yen na ma de be ma lo wo bo se ri then ni asiko igba awe ton ma njiwere ton ma nse gba ton ma nsawo yen ani awon orisisi oni ajiwere ni iseyin oro na salimonu atoda abeyin oda o wa ni seyin rasaki yoda o wa ni seyin muda siru ariyo akola wole o wa ni seyin mufu seleto o wa ni seyin ismailo akerede o wa ni seyin so rasaki yoda yen ohun le ohun la jo wa ni adugbo kan na le ma ntele la ma njo jade ti mi ma nlu sakara fun ngba yen oda eje baba ati gbo lati bi ti e ti nife sise ere wa sisale die si bawo le se mo sakara lu se e ko ni abi e ko dede gbe de nlu wallahi so bi laila si la wa mi o ko latodo anybody but nitori pe mo ti nife si ise yen gbogbo awon to kokko nlu emi ma nwo won dada e ma gbagbe te mo so fun yin pe ti elere kan ba wa sere nseyin bi mo se kere to ma de be beni ma de lo wu won so ti yin sin mo ko dire gbe mo de nlu mo de se temi lo to pe mo ni interest ninu se yen ninu lu yen e de bere si lu lo olohun de fun yin lu be wa life won bi lala si la wa eh tin ba ni siwi tin ba te pe be awon eyan ni ba mi jiyan si tin ba ni baba talent ni oruko yin ta ba tun fi kun be ati gbo pe te ko se sakara bayi abi be ko be ni sir bawo ni oro egbe gbigbe tun se to se wo e ba gbagbe mo ti so fun yin pe nidile iya mi ibe ni oda gbe be ibe yen gangan ni ise music yen wa so asa ni nile baba ka ma ni ti ya mo be ni so ibe ni because ise music lati kekere mi interest yen o ti poju boy la tara pe o wa ninu ege iyalaya mi so mi ti ba le ti wa nu music kan eni to lo ba de fe ke o ma mo gbogbo nkan se awon eda mi nbe ton be ninu music to je pe ko si nkan te gbe fun o pe kan se ton ni se so ali koko ma ori iye baba mo nje mo okunrin le nkesi ko si nkan ti mi o le se nu music ko po beni sir oluwa seun oluwa alhamdulillah ni igba te ti wa jiwere te tin lu sakara die lati ilu seyin bawo ni se re se wa gbe yin tesiwaju si ni mo lo si primary school mo de lo si secondary school igba ti mo pari primary school mi mo lo si kaduna lodo senior brother mi first born nu baba mi awon yen iwe na fe ki n kawe si dada omowe niyen gbogbo owe laye yen ni ohun niyen ti ka tan so won pe tin ba ti wa lodo iru yen ma tun le further more because ise music yen emi mi ki gbele lati kekere mi ni won ti baba mi ati ya mi won ti mo gbe eleyi kitikanko ni so e ka ju sodo en to kawe ko na le kawe ko le jẹ nkan ta fe ko jẹ laye
but alhamdulillah won gbogbo le jebo le jo ogun ba ti wale aye paari ohun la ma ri be la o ri be ni so mo lo si kaduna mo lo few months nbe ntori pe gbogbo an lo dere an lo bi ajiwere an lo gbawo an lo welere ko si ni kaduna gba yen so ko temi lorun mo wa pada seko mo pada si seyin ti seyin ati sister mi kon ta jo pada si se because awa meji la lo sodo boda mi yen so awa pada si seyin ba se wa pada si seyin yen won tun wa tun mi ju sinu school mi again so lati be na la tun san se gbegbe furu yen mo sa lo mo tun lo si secondary school bi se ko ni bi se wa ni secondary school yen form 1 form 2 form 3 form 4 yen lo be meanwhile most of awon ore ta jo se kekere ta jo nse were nkankan yen awon ti jade won ti jade lo won ti jade lo elomi wa leyin lo fasis elomi wa lowo like irukunle nsin ko ayan kunle to wa lodo wa sayinde o ti wa lodo isi kabaka so taba wan se faji ngba mi yan ma so e je bere arin yen se mo pe kabaka pe meji si meta isi kabaka to wa mu si okay bisaka jani beni beni yen lo wa ni mu si beni so taba ti wa wa ni bi ta tin se faji a ma ni ayankule o ti wa leyin isi kabaka kini won se leko gabi kilo n se ni seyin kini kan se kini gan ko si wala to ba ti tasiko awa na ma lo meanwhile mo lo school mi lowo so ti ye nsin so lati pe lo igba ti mo kawe yen de ibi kan emi na sa kangara mi tin ba ti lo si ta ba ti lo lude emi ma lo seko ma lo seko because awon re wa bi no wa de ko be to pe ibi ti mo n boro gangan niyan pe bawo le se de Eko tin ba ti ta ba ti lo lude emi ma lo seko tori ya mi wa le ko ni somolu o da so ma wa lo ki awon ore mi ni tafaji ni agbole onipomo so tin ba ti lo sagbole onipomo yen emi a ma tele won ma introduce mi si awon elereke awon elere to nlo wa ni tafaji leko pe ya eleyi ore wa ni o nlu gba o nlo mele o nlu sakara emi ma tele won okay so di yin mo de tun ma tele alaji ma tele awon omose alaji wasain di ngba yen won pe eyan kan ni oloye kasale oloye ni agbole onipomo true yen ni mo se wole sodo awon alaji oluperi to je pe ton ba tin lo si bi se ton ba tin lo si bi se bayi a ma tele won a kan ma duro e fun won si a ma fun won si ga a ma ba won gbo ti dani a ma si gba a ma sawo to ba tun ya ma tun pada si seyin again oda eje ki bere kan laarin yen tori mo ri pe be se n ba oro yen bo te n to bo lesese eni o jamo wi pe ba ilere kankan sere ngba te deko niyen e kan n tele won e kan n tele awon to n ba won sere die die ni orisirisi eyan ni mo n ba sere okay eje ka mu meji tabi meta nu won tẹlẹ tọka sí. Mo bá ṣe rí bí ṣe ń tò lọ yẹn ẹjẹ ẹ fún mi ní bí few minutes kí n fi sọ tó gbé mi já sí ọ̀dọ̀ ẹni tí mo kọ́kọ́ bá ṣeré. Okay. Wọ́n máa wá ń pè wá lágbolé onípọ̀mọ́ ń gbà yẹn ipe eléyìí lomele gbogbo most of àwọn tó ní talent ìlú nígbà yẹn lọ́hùn agbolé onípọ̀mọ́ náà ti máa ń jáde. Ni Lagos Island ni Tafaji. Meanwhile, emi mu awon eyan nbe, awon Alhaji Peri nbe nbe, Kasale Oloye nbe nbe, awon elomi na tun nbe nbe lorisirisi nbe. So, ibe la na ti wole si won lara. Ti awon eyan ba wa fe onilu, won wa wonu agbole npo mo yen wa, awon to joga wa nbe, won ba won soro, wa ni wale koko tele won lo. So, true yen ni mo se tele Alhaji Toyibo Alamu. True yen ni mo se tele Alhaji Toyibo Alamu lo si so mo wa ba yan sere yen ni mo wa ba sere ni mo ba sere ni mo ba sere
ani Alhaji Tohir Alamu yen gangan leni te koko ba sere ni ilu Eko to je pe eni fowo soya yi pe eleyi ni mo ba sere te duro lodo e gege bi omo ise abi beko beni kare nigba te wa de yin Tohir Alamu kina won kan ti egbe se lodo Tohir Alamu ah gbogbo kan ti mo nse nsi na ni ko si nkan ti mi o le se ngba mi won ni o ma ni kin lo mele o mele gangan ni mo ba wo be o mele cord ni mo ba wo be but njo ti oni sakala won to ba boyo lo to abo lo gangan sele ma gbe sakala ma de ma lu ibe la like to bi I like to mi won so boya won so sakala e so kon so sakala di meji ki ma ba ki won so be se de odo Tohir Alamu niyan so be sa wa fa ni awon to ngbo wa nle Alhaji Otunba Adewale Amowo Fasasi ti gbogbo amo si wa ni koko mawuri yes baba entertainment o gaji awada keri keri ore bi pe lori e o pe lori e ju o pe lori e ti ojo ejo ni ti e ase baba ase baba ase baba oro le tin gbo lokan ojo kan latenu wa ni koko mawuri mo ni osere la pe eto yi gbogbo awon to ba wa le entertainment gbogbo won la nfi eto yi ponle ni okan ojo kan ni ase ti Olorun Eledumare mo ni to ba ya atun ma ma pe awon MC papa lo ni faji wole ko si repete ko si repete eyi ti ati pe pe o ti kan yi e ma binu gbogbo mo ri awon ara America na ati àwọn kan tó tún kàn sí mi níbì kan pé àwọn rí ètò yìí wò inú àwọn dẹ̀ dùn gbogbo yín náà ni a máa ṣe ẹ ṣá máa fi àdúrà ràn wá lọ́wọ́ pé kájíǹde ara ó máa jẹ́ ọ̀túnba wàlí kókó mawuri bàbá o nígbà tẹ wá dọ́dọ̀ Tohir Alamu tẹ̀ ń lomele tẹ̀ ń fi ṣẹ̀kẹ̀rẹ̀ tẹ̀ ń fi àwàdà sí ẹ̀ báwo ni iṣẹ́ ṣe wá tẹ̀síwájú sí tẹ̀ ṣe wá dé ẹ jẹ́ ká tún mu kábù kàsà ibo le tun wa tesi lati eyin Tohir Alamu lati eyin Tohir Alamu yen ohun ni mo gba dodo Alhaji Wasu Ayinde he won the ultimate ben sir ke lo kolohun ko lora emi baba ami ami alo sere ni yana paja pelu Alhaji Tohir Alamu dona lohun awa ja si pe ere osan la lo se ba se wa ku nbe a wa dari si kuso gbogbo en to ba je omo Lagos Island a mo ibi ton pe ni kuso ibe ni aba ati Alhaji Tohir Alamu ibe l'office won gege bi office won so ba se wa de ba ya won kokon to gbe a wa so ayin de sere ni club arcade ba se wo gbe ni legbe lemi na ni e gbe asale sun badi a ni sun wo yi bi ba se lo ni e meanwhile won tin sere as omo Eko Alhaji ma gbogbo most of awon eyan ti to wa ni oju ona won ti mo wa di koko be mi se wole mo sa wole mo se wole niyan ade enu ona mo wa leyin kan ni nto pe mo ti ni access to see everybody mo everybody to wa leyin Alhaji be mi se lo duro leyin Alhaji Perry gangan niyan mba ta duro sibe mo se faji mi wa fun won si ga fun won loti emi na nge nkan ti mo le ge ladugo nbe so Alhaji wa nkorin kan won ki awon egbe kan lo se kini njo yen lohun Alhaji wa nkorin yen orin yen wa dun orin yen wa dun pe mo se ki jo imo leniyan o mo jo gidi gan Alhaji mo gaji Alhaji saka mo gaji o wa notice mi pe ewo ni e don jo to ko ki jo mo le lodi to njo yi pe jo gan ti po julu lo o le ku emi o lulu emi duro leyin Alhaji pe o na ni mo so pe jo gan ti po julu lo be mo se ki jo imo leniyan ti mo njo Alhaji mo gaji so fun Alhaji Wasu Ayinde niyan pe ah e ri ran wo ni
eyan gan lo nse yele yele nbe yen balaji se wa ri mi emi o mo emi se temi bolorun se ran mi temi ni mo jojo temi lo mo ti ba ja ara mi ni balaji se wa ri bayi spirit orin ati jo temi o da gbo tu wa le po mora won balaji na se taramo orin ti won ko niyan ilu yen wa change meanwhile gbogbo awon boys mo mi kunle wa nbe alive bread gbogbo everybody wa nbe bi mo se kijo yen mole niyan ah alaji awon yen wa so fun awon boys wa nbe pe ah asunu ma lele ike oni yele yele ni alawada ni o kini kan orin bye la awon ma nko fun ni agboli onipomo bo se korin yen fun bye won korin yen wa le koko meanwhile one of my ex girlfriend ngba e modina lo nje okay so o de lagidi o ma nfa jogbon ngba yen lohun o ma ba everybody gani emi fun ami ni mo ko orin yen ipe wa le koko oko modina mi o modina tu to fe no mama e pa o nigba yen nigba yen ese so ti ye ese alaji ese alaji ese alaji wa le koko oko modina ni o a ni tule nitori mo ri ateranse kan ti enikan te ranse si bi ka ma tori eto ka tule enikan ko si bi pe wali koko oko eje ki n wo dada ki to kasita ma eje ki ka o ni oko ibosede ibosede yawo mi ni eje so mo bi nokan okay o da be awon opolopo eyan lo ti kiyin ni bi lale yi awon to ti te ateranse po alika won to sugbon a menu ba won die die Abiodun Ijaya Anima Shaun on kiyin oni wale koko maori prophetess Ronke Latif oni awon na kiyan gboriyin fun yin pe wale koko maori oni Olorun a ma fun yin se Joseph Ojo oni o ja si plus olomele Abiades oni eku ise sa onki oni eku takuntakun Oluwa seun oni modarun ke ni ajinde ara ma je fun yin o ami Olorun ateranse teni e ko ranse re oni oruko won ni baba Ifagbemileke fa sonran ti ojo aboku yi ti pe ebi mi ni e ebi ni mi ajo aboku yi ti pe ni sabo ajo se kekere ni seyin ni oni maori oko ibosede ibosede 1 ibosede oko 11 meji ibosede 1 ni I love you ibosede 11 ogo ibadan oni wedan baba awon na ngosuba fun yin Oluwa Jeun, thank you. Baba Tunde oni wale koko. Be ni Ogo Ibadan ni eku ise. Oluwa Jeun. Awon na Abukia, Bukola, Abukia Balogun JP, on kiyin lopolopo. Thank you. Thank you. Abi Ades. Awon na kiyin lati ilu Manchester. Abuki Sam, awon na kiyin on gbosuba fun yin. Thank you. On gbosuba fun yin. Agbom Kodri Agbobamu awon na kiyin o oni ki ma ki Agboba Agbobamu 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 ni e se lopolopo e se so on na won kiyin ayo bami awon na kiyin oko ojo ni ti wa o Opeyemi Abayomi oni Mawuri the mayor Olorin Oba Kabezi MC Lovely iya pedepede awon na kan sara sin oni Kabezi no rival on kiyin lopolopo Kabezi o Okay Yode awon na kiyan ni nice one be na yoba mi ni oju oni ti wa o ti wa ti oju ti wa ti o ti wa ti oni slang yin niyan be ni Ayotade Adigun Agbogun ilu babalu oni amowo won pe be ni Ogo Ibadan ni wedan wale koko won ko sara si Korofuji MC Lovely lo fun yen ranse si yin o
Tafaya Asande awon na ni nice one gugun olo kan sara si Sabek lati lo America awon na kan sara si pe thank you osu awon gbosuba fun yin Sheriff Salau lati lu Manchester bakan na Dare Messi awon na ki yin thank you oni e ni mo koro koro ni mo wa inshallah lagbara Olorun ibosede popopo enikan lo tun ko yen ranse o mo mo bo yen yo se tun je bayi e fi le ibosede ni fi le be wali koko koso na ni baba o ye je ka ma beto lo a ma tun awon to ba tun wole mo se fin wole mi o le ka tan eroko oloko tori ko si wala koko ma wori bi ebi kon jojo temi ni e bo se wa korin yen fun Alhaji niyen ipe ah olorin kan ti awon ma nko fun o ni agbole ni pomo kini kan o bo se wa korin yen Falaji bayi Alhaji kan ko orin yen si ta ni pe ah wali gogo oko madina mi o madina tu to nse sun le sun o wa yi orin yen se pe oto ni nkan to ko fun oto asbi awon fi won fi to ba si beni beni Modina tu to nse sun le sun le o gbaga ke di ge ebi kon bo soju agbo temi ni eh se me pe o n gbo buburu lenu abo re o la laji na fi se moja mosani ah beni beni so ebi kon bo soju agbo temi ni n ba bere jo yi ni pere o mo jo inu mi dun owo ti mi o gba ni show ti mo di nbo ni show osan wa lata lai mo pa times 10 owo yen everybody gon know mi lowo don gon fun mi lowo ah ewo tun leleyi bayi olohun mo jo ijo yen inu mi dun atmosphere be yen o change music change gbogbo nkan in fact awon egbe to njo gan ojo mo wali gogo na wo so lati be lo Alhaji na ni interest so awon boss ti mo da ti mo na so gbe te mo dada wala mo dada won so pe won so fun oloyi yen pe gbogbo party ta won ba tin lo kon ma mu mi dani kon ma mu mi wa sibe so ba ti wa si yen tan njo keji mo si le inu mi dun alhamdulillah kazira atati faji ati kini gogi na ati wa lere mi ni ta fa ni side ta faji yen na ni lati lere njo keji jo yen ata lo bo ti berere won ti sere to 20 30 minutes bayi ali gogo mo tun robo ta owo tun de ah mo tun robo ta mo tun jo everybody gogo kan tun change again so alhamdulillah lati be lo Alhaji ni kan ma mu mi wa ti show ibi ti mo ti bere si ni tele won lo ti show niyan Oluwaseun ni ta ba nbi ni gbogbo ẹyin tẹ darapọ mọ wa Alhaji Ọtúnba Adéwálé Àmọ̀wó Fàsásí òun ni àlejò wa tá a ti ń fomi toro ọ̀rọ̀ lẹ́nu wọn látàárọ̀ yìí lónìí láti àárọ̀ bàbá entertainment chief entertainment àwàdà kẹríkẹrì Fuji Aganisia àwọn èèyàn tó ń kiyín pọ̀. EU King Semon Winter awon na gbosuba fun yin oni daddy se wa adopted son omo mi ohun na ti ko oni mo ri teran se won ni daddy se wa mo wa wo pe se daddy se wa ni abi sha daddy se wa awon na gbosuba fun yin emi lo ko je Joy Isola oni well done baba o lohun gbadun yin gidi gan baba wa labi obunde to ju aju kemi olagun on gbosuba fun yin Joy Isola Labi Ogunde oni wali koko eyan Labi Shine bayi Ọtúnba Ọláníyà Pẹ̀wà awon na ni wali koko one no rival Gbogbo Sigiri awon na on kin on ebedi e ba mi lo diverse odo yen Joshua Kakaki ohun na on kin Eyan la awon ti Manchester popo MC Lovely ni wali koko another wali koko is counterfeit Olorun ni gori be Mayor Biggie awon na kin only wali koko eyan right on
iṣẹ eyan ma nfohun iṣẹ eyan ma nfohun alhamdulillah wasiu abi a le ka won to friday robo awon na kin oni wa le koko brother mi oni egba yi oni egba yi awon na kin lopo lopo olokunkunle ohun na kin o ohun kin o namala awon to fi ti won si on namala po po amala po te ba basa duro te ba so pe amala ba ni po amala po po gbegiri okay ati gbegiri so bi so oda mo je ka da duro bayi e ti dodo alaji wasiu bayi abi be ni so mo ti wa mo wa be mo ntele won lo mo ntele won lo iba lo wa sejo le wa njo ni suru alaji okay sir sejo le wa njo ka kiri leyin alaji wasiu ni abi bawo nitori e ti le kini e ti pawo ijo lejo e lo ekeji ijo lajo elekeeta ki le wa tun se sejo na le tun jo bayi ijo ni ijo ni ijo ni mo jo wo December 31st 1989 or something. So omanche odun ni every January 1st o ti yeyin oye wa so igbadawa lo si ta lo si oko falolu abokota so alaji wa bere lowo won pe ise kini because emi na ti mo ti dara won alaji wa bere lowo alaji peri pe eje ki wa ni koko bo sori stage ipe se kini ipe kini mo le se alaji peri so fun pe ko si nkan ti mi o le se because ko de fi be saye kan na olodun lo fe gbogbo na ni ko fi be saye repete ko si nkan to fe cans alaji wa ni everything wa okay pe ko so mele ko si sakara ko si gugu pe kon wa nkan ti mo le ma se fun mi anything ti mo le ma se won wa ni ki ma lu won ni ki ma lu tamborin so tamborin ni mo kokko lu first tamborin ni mo kokko lu first mo se wo ori stage ni yen so tamborin le kokko lu beni alaji wasiu ayinde beni lo je ka ni gege bi ise akoko yin le kokko se ni eyin wo so lata tamborin mo lu sekere lata tamborin mo lu seli ibi ti mo nbo gangan ni hun ibi te mi ti mo wa ni koko mawori ni mo lu seli apo opo eyan ni o mo nkan ton pe ni seli yen e ba wa salaye seli kina pe ni seli te nlu yen seli ni kini pelebe meji bayi ton ma fi nkanra won ton ma fi nkanra won to ma ta bayi mora won be ni seli ni ma fi ajese ti abi be ko yeah be ni aburo baba mi lo lu kakiri ni gboro eko ngba yen to ma nkorin kakiri ota eko ni yavoko agoyoyo ni o ko lese awa ma ni ba pepeti tikere ka aburo baba mi le to lu kakiri owo e ni mo ti lo gba igba ti eni to lu tambori igba tambori pada lọwọ mi won ni kini mama sin sin mo ni mama o fe je ke wa job bless ni yen abi mi o ilo olohun ni gba mi o le job bless abi ba te ni to su tambori ti de pe ogbeni ma overthrow mi re be ni oya seli ba wole alaji atun wo pe ki leleyi ke ko si gidi o lo be kan to be ere ngba yen gan ma ko seli yen dani bayi emi atawon boys a ma sere pa ma de ma korin bẹẹni oda ọjọ aboki ti pẹnu egun wale koko ero po loko to n gboṣuba fun yin lọtun losi o n gboṣuba fun yin pe wale koko ma wo re compliment thank you Jemades Jemades King Hotel ni Korodu
awon eyan tun gbosuba fun yin. Thank you. Lojimu Adegboyega. Adegboyega lati Jemades ni Korodu. Jemades Guest Hotel. Awon eyan wa niyan. Buki san na patewo fun yin pe e ku sera takun takun. Thank you. Kegun Moscow oni baba o. Wasiu. Alade oni oko ya oko ya semu. Ni don dog on kin bile aminu adenle awon na kin o. Thank you my brother Ekweto. Friday robo oni wedo brother mi wali koko on gosuba fun yin pe igba gbogbo na won gbadun yin. Oluwa feran mi oni on top wedo sa. Thank you. Ayo Lafata Ikodri oni 1010 baba 1010 awon ti kodu. Are Lato Shamed awon na kin oni wali koko ori e wa nbe. Sherif Salau oni wali koko awon na gbosuba fun yin. Olori tope ape on tun gbosuba fun yin o on gbosuba e ba ki baba mi o Alhaji Mogaji olori tope ape on ni e ma ba wa ki baba Mogaji asiwaju gbogbo entertainment parapata patapata e ma gbagbe eleto e ma gbagbe pe awon ni won notice wali gogo eyen ni suru ah se ma pe won tun ti foye kun oye baba gaji bayi asiwaju gbogbo igbore patapata won si mo lori eto yi defo bi oye se waye o ma wa salaye fun gbogbo wa awon na ti ni tawon wi pe awon ma pe ti o ba ti to asiko oku momo gaji on kan sara sin awon na lo kan sara sin ye won ni job bless ke o job bless ti eje ka tesi waju si eje ka tesi waju si eje ka tesi waju si otunba baba o o to odun melo te lo leyin Wasiu kwa nwana ide ojo aboki ti penu eun ninu kini na Alice eja siru e lati gba ti mo so pe mo ti mi o se ri a le ojo yen a le ka tan e kan je ka bu la bu kere e kan e ba wa gbe sori afefe pe mo te lo mo lo mo si lo todun bayi eja so pe almost 20 years almost akon ku be yen pe almost 20 years be ni mo de ro pe teyan ba siyan fun 20 odun e je ka kan sara si o alhamdulillah kasira nitori omo teyan ba bi la to ba ti pe omo 20 odun ti o ba ti moko wale to ba jobirin a ti ma so fun yi pe mo fe ri eni ti wo pelu ejo nsere to fin penta a ti ma pe wole ni to je pe e fi ara taratara sise e fi taratara sise Olorun na de je keyin na re eyan sin yin lase Olorun ami Olorun e je ka tesi waju ka ma da awon eyan duro pupo ju nitori awon eyan fe gbadun mali koko e fun won lawada te ko bo lati ilu Aganisia ejo e da sile di o ba iseju meji mi o ti fe play mo Afghanistan salawa ta gbe nbo Wali gogo ma uri mo la Afghana sister o. Afghanistan la wa yi o. Ibi ti o se mu. A lo si lu Afghanistan asafuko ro na o. Igba ta de de lu Afghanistan o. A ori star tu utu o. Iye la se pada wale ma uri o. Ile wa mu. Sunshine la mu coffee la mu coffee o de gbodo poju lara oda baba e kaabo lati Aganisia awa ni ejari Aganisia mo be mu jala mi abo ta ba ti pari eto ko si problem baba ko si problem e je ki koro toki to wa gba e ma je ta ba wa gba na ko le fenu ko Lato Shamed o n gbosuba fun yin o lohun kin lopolopo Said Olawale Alawo o n kin oni wedan wali koko
Okumo Mogaji, Asiwaju, Asiwaju Chief, Asiwaju, Onki, Oni Dimasha, you are blessed. Baba wa ninu entertainment ni yen. Ko si jojo ba ti ri wa aponle po. Aponle po, aponle po. Mo kiyin baba. Bakan na, temi tope Adeyinka, awon na kiyin, oni Walikoko. Walikoko wa ti Obesere. Onki e o. Oni Walikoko awa ti Obesere nki e o. Ko si giri ya gan kiyin. Temi yen ni temi tope Adeyinka, ona won ki e awon Tabaso Obesere. Agbakin on awon kin Kosigiri Fiki Gasa oni Walikoko oya ni Cape Town oni kejo ma lo Bukisam na kin prophetess Ronke Latif oni thank you Dimasha Entertainment for this eku ise takun takun lati pe ale muru yin wa sori eto yi baba God bless eje nbere bere kan ka to tesiwaju tori ibere yin po die Oya. Nigba te wa tele Alhaji Wasiwa Kwa One. Ojo wo lojo ma nigba gbe te le gbagbe nle aye yin. Te wo pe nigba ti mo tele Alhaji Wasiwa ojo yi mi o le gbagbe e. Ojo ti mi o le gbagbe laye mi. Oni ojo ton so fun mi pe a nlo si lo Ibo. Mi ole ever gbagbe ngbesi aye mi. On so tori a n gbo ni. A de ngbara Olorun je. Emi I don't mi o because any ti o ni nigba iwaje ati believe pe awon to kawe no lo loyibo. Awon nikan ni won lo loyibo. So ti ye yin a wa kon tin se a n se ti wa Olorun lo nda ye ti wa gbe to. Iwe ka sa le jeun ni ba se wa nbe na emi o na asiko ti mo logan mi o believe pe o ti to ke mi sa ata dupe bo longba ata nse ati ke mi ti saba wa okay so ijo to so fun mi pe to e n lo lo ibo lo la o ijo ta to ti foruko si e ma ba wa share eto yi e ba wa share kon mo pe Walikoko Mawuri lo wa loju opon bayi tori Olorun e ba wa share ko kan lile atalejo lara ejo e se gan e ma boro yin ni so ijo ti ijo to so pe ka lo se pali emi o believe e gbe gini kan e sa lo se pali na ni bawo la se fe se gbata mojutu e o tun gbata ti se pali ton a lo se embassy a wole Alhaji atawon entourage nkan na wole gbata to pe visa ti bo si bayi Walikoko ni lo ibo Ijo yen ninu mi ti ni ti bere si ni dun. Alhamdulillah kesira. De ni de baje titi aye ma fi titi aye lagbara Olorun. Ami. Ikoro ni wole aye yin lagbara Olorun. Ami adeyin na o. Apere te won, oni enikan paro kan, oni ohun lo soko ode. Nigba to ohun de ko, ohun pa irin, ohun pa efun. Ohun po ya ohun po kete pe ko siru eran to hun o pa ngba to wa dele o te ayan pa o lu irapa o mu esisin ohun obale ta ba ri tojo ogun aretile abi be ko baba be ni to ja si wi pe ko si ode ko si belere ohun ti le je ko si belere ohun se le je te ba wo ojo agbo awon eyan mo pe eyan pataki kan tun wole alhamdulillah awon opolopo eyan lo nkin onkin o n gbosuba fun yin lotun losi kabiyesi oba Ibrahim Olamile kan o n kan sara si yin lori eto yi ona kabiyesi o ore wa oba Ibrahim Said Olamile kan oba Island awon lo n gbosuba fun yin lori eto yi bayi kabiyesi o ohun na nkin o ohun na nkin kokumo baba wa na o si nkin on ti ateranse yen kikan pe baba eleto e jo nto Olorun masha seri eni tinu en duju leni be ni Alhaji Mogaji ni e ma pe Alhaji Mogaji e ma pe Asiwaju
asiwaju ala asiwaju baba mi Alhaji Mogaji ni because ibi ti oni ti omo oyan to ba nse orire inu a ma dun beni beni oni te gugu ba njo ori inu ori a ma ya tokun beni ohun ni oro Alhaji Mogaji ohun ni ti won je asiwaju je le ni because won mu mi bi omo mi bi akobi won ni yes yes gogo glory yen olohun lodo olohun iya mi baba mi atawon ko to wa kan oga wa gangan Alhaji Mayegun in general beni kolohun ko ba mi lora emi gbogbo won kolohun ko dupe fun won amen awa o le dupe ton but gbogbo nkan ti o ba mo nti le aye ko ma se ko se ti o lesson beni so inu won dun ni ti asiwaju Alhaji Mogaji ba nso nkokon eje kon ma se ti won lo olohun lo be leso ba mi se son daada aba mi son fun won o da awon eyan gbosuba fun yin gan gidi ni ranki muto mi de awon na ki yan ni baba ti pe baba mi ti pe omo mi ni imported omo olawale omo sele awon na gbosuba fun yin baale oko lu baale oko lu imported olawale taye ijoba taye ijoba baba o ko ajadi ibadan ko si were to to woju e ijoba one ben e on gbosuba fun yin kabezi baba wali koko in fact be se se ni ke ma se o alhamdulillah gasira alhamdulillah bi mo se ma wo eto kaakiri bi o ri taye ijoba ko gbori wole ri awon border wa na ni akon ma wa nbe ni tolo ni to won oto ṣugbọn le ni on tun comment on tun ki on ni ijoba won kabezi baba kenu olagun o so on ki taye ijoba on ajo abo ki ti pe ojo abo ki ti pe kenny kenny o de wole awon na ki gbogbo lo n kan sara si yin o on kan sara si yin o de gbosuba fun yin thank you prophetess Ronke Latif lati ilu London on gbosuba fun yin lekun rere bi baba asiwaju Mogaji na se n gbosuba fun yin ni bayi e ti de loyinbo mc lovely o patewo o fi josi onaganisia bi bawo mo ba won na mu jala mi awa okay. Aye ijoba ni ojo ni ti yin ojo ni tami ko ni te ina baba ojo ni ti yin baba aye ijoba a ni wa yin ti lati olohun ami iwaju iwaju bayi le o ma lo iwaju iwaju le o ma lo ami yin lopolopo thank you e ti wa de loyinbo bayi o wa le koko ki lo jele ati gbo pe inu ti dun alhamdulillah ayo pe ti yo o kazira ayo pe ti yo beni ngba te wa de loyinbo ile wa nse loyinbo bayi sele gbata se bayi bayi abi ngba te koko de ta ko ta ko wa lu e so ma lu lu ngba e te koko de na ni agogo ni mo lu ngba e abi se gbata wa na ti duro ti wa le nso na abi leyin wa so ayinde se mo pe okay se ka si ma be yin wa si ayinde lo ni bo ba se wu yin ni ke bere mo wa le o da e ti nigbate wa si loyinbo ki le wa se leyin wa si wa ayinde agogo agogo ni mo lu ngba e agogo ma tun ejo ma tun ma ibe na ni ma e tun ma ba mi pada sori asiwaju Alhaji Mogaji because won lo si Alhaji Wasu travel ni gba yen ni 1995 awa o lo emi o lo o ti ye yin o ye mi eni to lu agogo ngba yen won ti duro on wa leko on si leyin Alhaji Wasu ayinde mo o ti ye yin sin ya wallahi is not the last Balaji Mogaji se de gbara bayi awon na fun mi ni owo ti mo fi lo kon won ni ki lo kon agogo Alhaji Mogaji lo fun mi ni owo bayi ipe wa gogo agogo ni fe ko ma lu nsin
mi balaji wasu so pe kini gan kini gan kini gan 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 awon ko de ri mi ti mo gba gowo ori seji ngba ti Atunde re ni leyin gba ti en to lu agogo tele o si nbe mo so agogo ni mo lu wo ni 1996 dey ma travel yen to e ti lu agogo leyin alaji wasu bayi ilu ti mo lu po e wo le tun lu leyin agogo mo la gogo mo lu sekere mo lu bongo and konga eh abi bongo ni meji abi oni meta double toss meji oda eh ilu wo le kokko ba alaji wasiu lo london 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 germany italo ah o ya ibere si ma ka lo mo lo ilu won ni mo si bere lowo yi e ti ka meta le o ye bere si ma ka yi to ba ko alo a wa si london ba iko london a lo si germany a lo si talo a lo si amsterdam gogo a lo si gogo awon pepe furu ilu to wa labe germany yen o be la tin lo si concert kakiri switzerland gogo gberiko e ma ba ro yin lo awon ara le gbo yin o Dusseldorf. I don't go without in a concert. Pata pata go be no la foca. I don't know to go be more, but go Germany in general. Go be la lo pata pata at Italo, Napoli, Roma. Kasha wa hap wende war to, sha? Ben, sa. Hmm. Ah. Alaji kimi ngba ye, oni unwen ni, gong se fo, gong du. Be yon kon ba se lo shun me efa a yin deni. Okpa lo ye wa kon manda kama dupe wali koko ma uri mobile dupe. Emo ke yon vi oku kon, ke yon vi pe ye dosin. Beni. Beni. Beni, beni, beni. Ah, wali koko ma uri. Ojo ni te. Wali koko ma uri. Baba o. Ah. Oda e je ka gbo di enu ise owo yin latodo Alhaji Wasiu Ayinde wali koko mauri baba o e ba mi ga soke awon ara ile fe ri yin si ah o fe ri oju yin dada e ba mi ga soke be se wa tele yen o se mo pe mo wa mauri ni e se awon opolopo eyan ti kiyin o ti kiyin saju sugbon ni won ba na la o ma fenu ba la o ma fenu ba kabiyesi olamilekan Ibrahim Oba Island shin kiyin oni ojo aboki ti pe ni sabu be ni o cash flow igila ohun na kiyin oni nice one awon na gbosuba fun yin Samuel Steven awon na kiyin thank you Joy Isola awon na kiyin important baba na kiyin o baba Tayo Adewale awon na fi atemo ah brother mi be ni ifa gbe mi leke awon na fi ateranse ranse lokan ojo kan aye joba awon duro ti bayi aye joba on awon kiyin awon de tun gbosuba fun asiwaju kokumomo gaji wallahi pe gaji egbon mi e ri mi bless on awon ki won lopolopo amen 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 Adekunle Pusari ohun na kiyin oni wali koko wali jackson wali jackson Orugo ya Taiwo Aditu Ogo olorin emi na won na lati lu Nigeria awon na gbosuba fun yin oni more grace ah onojo aboki ti pe imported omo sele oni the masha oga nla ah e se pupo awon na ko pe mi na le mo re nikan pele lori eto wali koko e se pupo oni alhamdulillah bo opolopo eyan lo npon yin le opolopo gbedu ire ohun na po yin le taye ijoba o n gbosuba ah taye ijoba ah e se baba mo tun gba pon le kan lodo baba awon na to won tun gbosuba fun mi pe the marshal you are blessed you are blessed e se baba e se baba e se mo kin TJ Adewale okin lopolopo toni bani ohun na kiyin o ohun na kiyin
eyi te mo si osas drama yin ohun niye so e je ka ma wa ba lo baba e ti de loyibo e ti wa ka kiri gbogbo woto bawo lo se wa je teyin pelu ma bere bere yin mo bere lowo eniyan na ma wa bere bawo lo se wa je pelu eyin ati e wo oju mi ni ke wo mo wa pelu yin bawo ni rin ajo se wa pade se kin bere dele ni e ma lo ko si giri se bawo ni rin ajo se wa pade pelu Alhaji Semiu Ayotola. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin. I just share leyin Alhaji Wasoyinde na ni. I just share awa meta ni Ayokunle. Semiu atemi. We awa meta yen we are very very close. We are very, very close. We are very, very close. So, gbogbo nkan ta ba nse ngba yen ajo ma nse papo ni because but awon ti duro. Won ti kuro leyin Alhaji. Emi si wa nbe. So ti yeyin. Oye mi. But igba ti Olorun tun ko kemi na tun duro. Tele tasi ko to temi na tun duro. Awon ti wa London. Okay. So ti ye easy. So emi na de igba to tasi ko na emi na tun lo ba won. Emi na lo ba won. Ohun ati kunle yen owo won le mi de si. Owo won le mi de si. So ibe ni ite siwaju ajosepo wa gege ba tin se lati le na o tu continue se ki se pe ite siwaju pe tori boya o fun yin lo nje igba te se de loyinbo le se le po mo won e gbo nkan ti mo so fun yin ni eti odun mi mo ni owo won ohun ni mo de si owo won le de si owo won ni mo de si awon lo gba yin sile no gba mi towo tese God emi na bere niyan. E ma bere lo. Mo wale. Waliji. Baba. Waliji. Ojo ni ti e. O gaju. Bawo loro semo ati fufu se waye, mo gbo pe oni kan semo eyin fufu. Oya. Be na ohun na la nso seri. Igba to na wa le ori program o ti so. Ameta igba temi de awo pe omo alase ni wa atugbodo ma se bi o se ye o ti ye nsin awa na wa apawopo ajo ameta yen ajo joko bayi awo pe ni asiko otutu awon lere o ki fi be most of awon lere On ma travel lole. Yeah, ni nkan to je ki bere nkan yen. So ye yin. Joy Isola, o tun ran mi leti pe 5 and 6. O mo se wa bere pe fuke mi wa ki mu fi wa yi bere yen pada. Pe bawo ni fufu? Ati se mo se waye atobe. Ohun na mo nsalaye fun lo die die yin sin. Emi na salaye ni. Igba ti awon ko si enikankan ninu otutu yen. Because awon na ma ntele awon eyan jade da ma lo ba won sise. Iwa su wa abajise, iba sita wa abajise, everybody ba wa awon ti gbalẹ sibe kemi to de be. So at the don tele awon ka ki won tun da emi na bo moto gege ba ye sise tele. So gba to wa di asiko kan ti o si igba awo ma gbe gbogbo quiet bayi e ka do ma ka ma se ba na si bere todo ti wa ta mu goda de wa lo niyan so but all of a sudden ore eketa wa yen iyen lo seko iyen ayan kunle iyen lo seko fun itesiwaju igbesi aye ben so okay me ati semo
so that's how John Ba Bobo eto yen lo ase lo Olorun gba fun adupe. So from there after gba yen na atun ku nbe o pe to e ja tesiwaju nipa igbese aye ohun la si tunjo o da ase tunjo pada ma bo ni do ti duro nbe Alaji e je ka duro nbe. Okay. Opo yan na lo n gbosuba fun yin bi kin tun alhamdulillah ka ka to ki won king Anjola Bravo awon na na won kin olorin oba Anjola Bravo na won kin Buki Sam on kin Prince J Babatunde oni lovely wali koko maori thank you lopolopo ugbon lo kin Arise omo ape ape logun oni wali koko should please dance for us e gbo se e tun ma waye lale yi ni oye wa ko o da ti e ba ma waye e ma wo to ba ya abi o ma gbo labari lojo iwaju e ma gbo sam fame awon olorin wa po lori eto yi ti mi o le ma ka ton gbo chuba fun yin adito ogo sam fame dj kenis awon na ki tajudin kọlajọ awon na ki yan gbo chuba fun yin awon baba awon to ko wa la ko ni Tajudin kọlajọ on gbo chuba fun yin oni ise wali mawuri baba o gbo chuba fun yin a pase miki alade on gbo chuba fun yin oni adi wali koko thank you on pollution oba lowu kọlapọ awon na ki yin oni baba please that's for us o de eyan meji to ni e gbodo jo fun awon lale yi e je ka wo to ba pe mefa boye ma jo oya so o di meji bayi baba ri to ba pe mefa Oladoja Adekola oni my brother wali koko awon na yin yin Agbobamu Kodri awon na ki yin Agbobamu Agbobamu Aliu Abbas Balogun awon na ki yin bakan na oba lowu awon na to si nki taye ijoba oni wali koko onki baba si ngbo ona ko modina to lu mama e pa e so fun boy oko ibosede ni o ni seyin o ti doko bosede eh ibosede ni o eh laye igba yen na ibo eh igba e oni arabi eh so ni seyin o ti doko bosede Victoria Bola Alade Victoria Bola Alade oya Angel Communication lati lu London oga oga iya won niyan so onki awon na gboshu oni wedon sir thank good you evening, sir onki meso mewa thank you Simon Akon ni Babatunde ohun na onki oni two jolly friends leyin mejeji olorun lo ni go ribe Alaji Semiu olorun lo jo ribe olorun lo jo ribe e je ka dale be yen e je ka dale be yen opolopo lo ki mi o le ka tan e ma binu tin ba pe e tin ba ka on te ranse yin e ma binu Alaji Wali Koko bawo ni dada ni mo wa lako o da ma wa bere kan bayi o ya awo melo le ba Alaji wa si o se ni awo record ati gbo pogun odun le sise pelu won awo record melo le jo se mi o le ran ti o o to melo do boju e foju bu o koja mewa o koja mewa ka sa pe bi 1518 kankan baun to daye ba yo se record meta merin lodun kan be ni to Olorun a fi seyin wa Olorun a fi seyin because fuji connection la koko jo se so titi di biru 1998 yen se ri gbele ile wo die enikan to fi ateranse kan si bi Ebenisa Seun Akinwusi oni hello from Seun Sensation only you sang on my first album. Bẹ́ẹ̀ni. Ó ní ẹ kọrin nínú àwo orin tó ń kọ́kọ́ ṣe. Bẹ́ẹ̀ni ní London gbà yẹn. Ó ń gbóṣùbà fún yín. Thank you. Ó ń gbóṣùbà fún yín. Onítọ́ bá ní ẹ kí gbé Jésù. Ẹ bá ń gá lè lúyà.
to ba ni egbe baba ga ogoloye ka pe eya pariwo kese osana fun e je osana fun e pariwo egbe osana fun wa gbo si ara yi ti baba nse yi ti baba nse o lajo afoju onji yoku dide o ma ro lara da ara ara na ni eya panu bo ke pe oza fafa ni eyin te wo wa nle eyin te ba fe ki wali koko mauri number wa loju opo yen e le pe sori whatsapp number yen lati gbe osuba fun won to ba de je ka tun te ranse a le te soju ikoni lati ki won wi pe won ku se takun takun wali koko mauri wale koko mauri ohun ni alejo wa loni yi ta mo si Alhaji Otunba Ademwale Amowo Fasasi present sir oko ibosede one ibosede one I love my boss my boss love me no circumstances can change my opinion I love my you love your boss Yes. Your boss, I love you. Love me. No, sir, cause no. Shall I for you call your wife? Call your woman. I while love my you know. Wala tienye. You are the locores. Hey, wali koko mo bale jo la leni. Lagbara long, lagbara long. Amari koreba ibara washi. Ami olong. Ibu baba lu. Oh no, konsara si. Oh konsara si. Ayotade Adigun Agboma bi won Amowo my big brother Ojo ni ti e been long time on kiyan kon sara sin Alhamdulillah adupe lowo Olorun adupe lowo Olorun on kon sara sin gidigan ni Alhaji Alhaji nigba te ti wa wa pelu te ti wa nlo yinbo Benza te ti wa nlo yinbo eyin pelu Alhaji ayan Kings Semon Winter ti bere re papo bayi ben bawo ni rin ajo yen se e ti bere nigba winter e ti fi tawon eyan laraya ben de wa ti lo ti kini kan ti se mo pe tin ba kan dede re eyan kan ni si ti mo ntele o ma ni nkan kan ti mo ri ni are to ma je pe mo fi we pe eni yi awon te ejo ba Alhaji wa si oserepo o se mo be beni opolopo won lo de ni ise takun takun to je pe e le fun won te le tele won palu beni ibo e kan mu eni yi pe eni kini kan te ri gangan ko si e ba gbagbe ki mo so fun yi pe gbatajo wa lodo Alhaji wa si una mo so fun pe ah meta e we are very very close o ti ye yin gbogbo nkan ta jo nse ngba se ri ba o no se ma npa lowe ni ko lo nje yo re jore bluetooth mode iwajo wa lo njore jore iwajo wa ohun lo nje ore jore o nfe mi emi na nfe iwawa o si jo o jora won a ki jara wa niyan nigba kokan so bi mo te le so ni briefly niyan iwajo wa ohun lo nje ore jore iyen lo nje pe to ba ni ogun ogun ni eyin na ba de so pe ogun ni wadi te ba ti ni eyin na ba ni ogun ohun na ni wadi e wo o se ma jari ko se dada ko le sele o da fafa ne eyin te npa lati le Alhaji Adewale Amowo Fasasi wali koko mauri ohun lati jo jomi toro oro lataro o ijaya dola abiodun awon na kan sara sin lori eto yi o mama ni e on kin ni mesun mewa on kin mesun mewa on awon kin be ni gidi tv awon na gbe ori wole lati lu Nigeria Gidi TV Nigeria awon na nkin e se gan Alhaji ka to ma wa lo
bule lo ori pe a ri ka to awon mefa awon six to le ni ke jo fu wa ori meta so a ma fi beyen le a ma fi beyen le lale yi o beta ṣugbọn a wa se mo e ma ti wo boya e ti mu to ta ba ri si to ba pe mefa yen e jo mo wa le okay ka to wa ma lo e je ka gbo orin die ninu awon ise te se leyin alaji wasu o tin jo ewa ojo wa le yi o gaju eni jo die fun won niyan o fere fe eh be se ni ki tesi na ni mo tesi o so e ti jo die fun won fere fe niyan olohun wa le koko oko bosede 1 i bosede 1 no rival ah ta ye joba ti ni e gbodo jo fun won ni jo fun wa wa le koko ah so oni e gbodo jo fun wa ni o baba lo pase o oh ya e gbodo jo fun wa eh se e jo nisi ka fi si o da o se pala pala awole ni ani to mi o ti ja ku ja mi lo pa mi pa ko ko se wu ni ele ka die ko si o ti mi a sha ka jo ka o sara fun ja mi o ijopo o gaju ijopo Kenny Adewole o ni wow I really miss you Alaji miss you too Olohun Ademola Babalola o na ni ore mi wa gbayi ojo ni ifa gbe mi leke awon na se ki yan ni oni ki ma ki ni mesan mewa ojo ni e se pupo thank you wa le koko ke to wa ma lo e mo nkan to ma sele lori eto yi ki lo sele e se pupo gbogbo eyan nile atalejo mo kin e se lagbara olohun oju oni tin amen e ku adroti MC Lovely yeye soro oba EU king Semon Winter Fuji. Egbo. Semon ni ese se record kan se o paro ni abo to. Ko le paro. A se ti o dun go le ku. Corona o je ka ti launch e. E so epo lohun. O wa lie the lies no be lie as ila wa. Okay. E je wa record yen na jade. E ma konrin ke to lo fun wa lori eto yi. E ma konrin e ma gbagbe. Abe ni ko. Kila ise kila gba okay e je ka kokko gbo orin alaji semo winter fuji e ton fi baba kokori to ti dota ni to wa okay e je mo lati bere
ti ma mu latẹyin laarin ala kon ni se mo wi tale E ma binu a ni kokan lori eto yi. Iseju kan si keji. E ho don kola ejo. E ho don, e ho don, e ho don. Hello, ta lo soro? Baba wa li koko. Present sir. Wa li koko? E ho leje o. Ejo ta lo soro ta lati bo le tin pe o. Okay. Ah, seu. Oh, Gami. Ah. Oh, my dear Uzi, come here. Ehodan ejo ehodan e fun wa ni iseju kan si keji ejo ka connect e mo bluetooth ko le eh eh o ya on gbo yin bayi on gbo yin seri ogbeni e ton ba ni eyan ni irele ton ba ni eyan ni irele eyan fa eyan mora eyan ni imu to da eyan ni ma yin o mi dede so o Eyan ni mai wi thank you omo se pe olorun wa pelu yin o abi olorun mi mu lati mu eyan gidi ni ogbeni yes eyan ni won o ese okay a n ba yin lo a n wo yin o thank you god bless you sir bye ah Wali koko thank you sir awon eyan lo gbe won gbo suba fun yin alhamdulillah oni be se nse ni ke ma se o ko le yi pada e ma yi wa pada thank you jeri ibose de na yo nje pada eyin na le yi e le yi wa pada iyo adefo 4 7 9 7 2 7 3 8 hello Hello, dear my sir. Ah, Monje, present, sir. Nibo le tin pe wa. Ki le pe? Cash flow lo soro. Ah, cash flow. Gbogbo manshi. O gaji. Gbogbo manshi. O gaji. E wo le se? Bawo ni wali koko? Igi la lo. Oga mi ko ni baje. Ko ni baje. Eyan mi ki lo sele. Ko sigiri orun yi la wa. O se je sta. Joko pelu, ba o ni gbogbo Manchester. O family nko. Alhamdulillah gazira. Oluwa se, Oluwa je, cash nice to you. Ekweto Masha, nice one. Ah, ko ni baje. Cash flow, awon gbadun ye se gan o. Thank you very much. Oluwa je. E ba wa ki gbogbo awon Manchester. That's nice. Ẹ ṣe gan. Mo fẹ́ bèrè àwọn èèyàn mi kan lọ́wọ́ àlìkókò ni àwọn gírí Yomi, Sóńgúrò Yomi. Lákọ̀ọ́ ló wà, òun náà wà London. Ó ga ó tó débi ká mo fi rí sí ìyẹn, àbí kéré ló fi rí gbẹ̀yìn. Yomi wà London. Ah, ìpè ń jápè ni o, ìpè tó ti wọlé láti Nàìjíríà báyìí o. Ah. Ejo. Hello. Hey. Hello. In London any suru ejo, e je ka gbo ti Naija yi. Ah. Cash flow. Hello. Hello, Kale. Kale, Nigeria.
Ekaleo, Neja. Neja, la dupe yo. Ekaleo, anda yinu, talo soro. Aliko ma dan kole la le yo. Kilo jele. Ah, ipe n japo ni o mi o mo gbodun be japo. O japo mo ra won. 2 8 0 2 8 4 6 4 Hello, ta lo soro lati Nigeria o. Lati Nigeria. Ya. Yeli ni lo so walikoko la pe ti o. Walikoko n gbo yin o. E ka le o. Walikoko ma ori. Eh ojo ni je. Ẹgbọ́n mi tó ṣọ́. Kí ló ń bọ̀? Dáadáa ni o. Ẹkú ètò. Mo gba ọba Dundalk lálejò lálẹ́ yìí. Ó dà Naija, àwa pè yín padà, ẹ jẹ́ ká àwọn UK tí ó jà gbádùn yìí. Ẹ jẹ́ ká dá wọn lóhùn náà. Hello? Ó ga ìtẹ́sẹ̀ ẹgbẹ́ ló fọ́ọ̀mù yẹn. Reception ọkọ̀ ìpín já ìpè ni cash flow. Àwọn Naija náà fẹ́ kí wà ní kókó ni. That's nice. Ó da. Ìwẹ́ náà wà pàpà. Anyway, mo rọ́ sí bí ṣe gbọ́rọ̀ wà ní kókó. Mo wá rí fẹ́ bá lórí àwọn bọ́ọ̀lù. Àwọn tẹ̀lé lè kọ̀ọ̀kọ̀. Alaji je ile ti salize. Oh my god. Babaloku na di salize. Ah, Olorun foriji. Ami Olorun. Ami, thank you very much. Ẹ ṣe púpọ̀. Okay, all right. Cash flow. Ẹ ṣe gan. Wale koko. Baba o. Oda. Ìpè tó wọlé láti Naija yẹn tán bá tó pè padà. Torí mi ò rò pé mo lè rí wọn pè. Okay, ẹ jẹ́ kí n bá yín pè wọ́n. Hello, I'm going you. Wale koko ń gbọ́ yín o. Ẹ tó Alhaji Wale koko. Èèyàn mi. Àní wa yín ti o. Àmì Ọlọ́run. Bàbá ẹ̀yin náà tẹ̀ ń ṣe program àníwẹ̀ yìí náà ti o. Àmì Ọlọ́run. Iṣẹ́ yóò ní bí iṣẹ́ o. Àmì Ọlọ́run. Agbá Ọlọ́run. Ẹ máa lọ ẹ máa borí o. Àmì. Àdúrà yà gbà o. Àmì Ọlọ́run. Àwọn ọmọ yín ẹni fojú kúkú o. Àmì. Àmì àti tẹ̀yìn náà. Ẹ máa rí ṣe o. Àmì Ọlọ́run. Thank you very much. Àwọn ọmọ yóò pa bọ́tẹ̀dì. Ojú òní tí ẹ. Ìfàtúndé bàbá. Bàbá. Ẹjì ìlànà ẹjì ìjẹ́ mi padà o. Ok. Ètò ní òní bàjẹ́ o. Ẹ̀tún máa máa lọ́wọ́ ájú ni o. Àmì Ọlọ́run. Àmì. Bàbá. All right, bye. Nice one. Yes, sir. Yeah, bye. Ìpè tún wà láti Island níbí. Ẹ jẹ́ ká gbọ́. Kábíyèsí bàbá. Hello. Baba o. Mo jẹ́ tu baba. Wale koko. Baba agbalagba. Ẹ ọmọ ni wa gba yi. Ẹrù ńlá. O ti ẹ o ran mi, o ti ẹ ti di jọba. Baba ẹ má binu sa. O jọ pé jẹ wá pé àjọ̀gbìn àti wa ti sẹ̀mú. Mo bi tí bàbá ń gbé. Bóyá London, bóyá Canada ni.
God bless you. Ese pupo. E je ka tun gbe pe mi. Hello. Dublin leleyi o. O de reconnect. Kilo de igba da won are ko gbe wole, kilo se Dublin je wole. Hello. E te soju e. Mo ti te soju e. Oya. Lori e poju. Ma je ba yi e lo. Hello. Ah. Hello. Ori bete o. Hello. Yeah, an gbo yin. Hello. Ah. Hello, okay, mo wo. Awon America no. Hello. America ijo e duro de wa fun wa fun gba die. An gbo yin ba mo gba du. Ta lo nsoro ejo. That London on you, Masha. Okay. That London on you. Ki lo ruko mi o. Ba o gbo e. Adupe lodo lo. Adupe. E ku so. Awo baba. Ki lo se le wale. Ko sigiri. Wale wa bi. Hello. Wale n gbo. La gbo mu wa bi bon. Ko sigiri. Hello. Eh wale. Ba o ni. Baba. Hello. Wale kuku. Asiwaju lo soro wa. All right, we need that. Can that come over you? Okay. Oh God, what did you have? I see God. God bless. Hello. Mabinu. Mabinu. Hello. Dimasha. Ekaleo. Ekaleo. Awọn ala awa ni awa la ja nkan be o. Awa ja wa mi o. Ani ka ti ma o ni o. Oya oju ni ti e. Atoruko yi ki ma uri le mo eni to nsoro. Okay o. Ma e wa zo fun ma uri pe Aji Taufik lati Manchester. Ah, baba agbalagba. Eh, baba ma uri. Koni baje.
Oga o baje ti. Gogo Manchester lagbapo. Eh, gogo wa nbe wa koja yera wa. O better on get stay home, stay safe. Oda, e se alaji. Ami Olorun wa lori wa. Ami Olorun, ami. Gogo family nkan be. Alhamdulillah, alhamdulillah. Awon ti na nkan sa. Oh, pẹnu koluwa everybody wa okay. Oluwa seun. A n bo wa kin ti corona ba ti lo. Hello. Masha. Eh. Mo promise e pe lori e. Hello, sir. Hello, e kale sir. E kale. E kale Alaji. E kale an gbo yin o. E pe to. Awa ni e baba. Wali koko n gbo yin o. Ah, America in ni suru ejo to ro Olorun. Eyin ta America in ni suru to ro Olorun. Ah, to lo n pe yo. Eh, mo n bo baba, e ni suru bayi. E je ki so fa won America e kon ni suru ejo. Ah. Eh, ah. Yes. Hello. Hello. Hello, hello, ta lo soro. Latin America. Okay, America, I'm going you. Hey, Demi, I'm America. Eba, Wali Koko, Wali Koko, Wali Koko, Wali Koko, Wali Koko, Wali Koko, Wali TJ. Eh, Wali Koko. TJ, TJ, you won't call me. Hey, yo, vi, Wali Baba. Emi Berry. Any gonje ja oda ba o joda mo ni ka lo Pretoria ka lo Johannesburg ka lo Cape Town o ja eh ko si were ya wa le after koro ka ma ka ja se mo je ja emi gberi ko da eh one love Imaja ile se yin olodona Ami Olorun Ami Olorun Ami Osigiri e se go mo bless you thank you very much e se ta o mama dunu Ami Olorun Ami Olorun Ami Olorun eh ni tutu Ami Olorun all right thank you very much ah Osigiri Maori a soro me ko si were Osigiri baba o ti love you okay well love e se gan ah Ejen tu pe ejen pe ko to ti ah wele ejen pe laaye o pe lori e o pe lori ore mi e o pe lori eto o pe lori eju e na la e kale e ma binu awon ko ale baba another to awon ko America e lo n ja pe yen lo n ati ti UK e ma binu wali koko wa lo eto no problem baba you go to drive mo ko ri ba ko ko wa ni lagbo ara le mo le ebo mi le gbo wa e daruko yin fun ko le mo eni to soro mi wa ti e le se o n gbo yin ah wali koko baba to ba lo so ah eyan mi in fact bo wa le drive ni mo ni no I just have to say hello to you sir god bless you drive safe o jo nto olorun ojo ni ti e baba garaga god bless you go go wa in general ojo ni ti e ala ma wa pelu wa o ami olorun ami olorun e se gan ni o God bless. Thank you. Thank you for calling. Ama le toke. Ami ase baba. Ami ase baba. God bless you baba. Thank you. Mo ko di le necessary to lo gore se ai ti wa le ko mo tin je bo je mai so baba. Ah, o necessary e se gan. E je ka fin le baba. Eh. Okay, e se gan ni. Thank you very much. Yes sir. Ah. Waliji. Baba o. Ah. Oda. A gba ipe meji pere si eyin te ti pe ta araye da yin lohun e ma binu e le pe pada eh
Bele, ma binu. Mi sko opo mbe. Obe ta ko si giri. Ko, eje kama, oni eje kama bara wa se eniyan. Eniyan lo ma be niyan se ti e o. Eje kama bara wa se eniyan lo ma be niyan se ti e o. Wa li koko mauri, awon eyan kan te ateranse sori WhatsApp nbi yi. Oni elo wa li koko. Thank you very much. Nice to see you. Thank you. Onki ni ofa te ranse ranse. Thank you. Onki lopolopo. Thank you. Mo jise yin. So onki yin ogbosuba fun yin. Thank you. Omo yin kan na to fa te ranse ranse. Oni baba gbogbo wa. Kinga Jola Bravo. Ah. Oni baba gbogbo wa. Olorin oba. Oni baba gbogbo wa. Sabi koko. So mo jise. Ko siri. Wale koko, e je ka ma lo le. E ka to ma lo. E jo tu Olorun. Mo dupe lowo everybody patapata e dupe lowo gwarale mo dupe lowo eni to pe atawon to comment ojo ni ti gbogbo wa o ami Olorun mo de fi asiko dupe lowo gbogbo awon to wa ninu entertainment ni Dublin patapata Olorun ni ya wa o ami Olorun a ma ri ti wa ti o ami Olorun awon promoter wa lotun losi Olorun a ma wa pelu won o ami Olorun Olorun ama maji wa gogo bi to ka luku tin mu to tin sagbara Olorun ama fi akotun Olorun ama ro wa lagbara o ami Olorun ogbe pataki lowo oni ta ba leyin Olorun ati ya wa ati baba wa o tun kun afa to ko wa nkewu ninu afa to ko wa nkewu na ni awon oga wa tan ba ti je awon na ta ti ara won di bolon se ni ka da yi a dupe lowo awon na doctor of mayegun general oga wa sonsa a dupe o gbogbo awon omo to ti ara tin na jade nkan kan ni se won o ami Olorun ami Olorun ajindi ara ma je o ami Olorun ami Olorun wa lori aliva yi pepepepe lala fi ara ti kokon ni se yin o lako lako bayi ni won ba je o ami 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 la haula wala quwata illa billahi alil azim alhaji mogaji asiwaju olorun wa pelu yin o ami Olorun ami Olorun awon ninu adagba won asorire o ami Olorun ami Olorun ore mi omo mi iyu king olorun wa pelu e ami Olorun ami Olorun emi ni ma lo ye gbo patabamu ami Olorun ami Olorun la haula do o ma bibeji fun mi this next year ami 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 odun sa mi si e na ba sha awa ma wa tori se ibo la wa o ti le tori se o ba lo tori se le ruwa mo mi da o ti le to mo dupe lowo iyawo mi abi je mc lovely no wo le se ko le se mc nbe ni ko a lo a o ti ba wa dele o ti lo je mo rogbo to ba kan yin ni te fe se yin na se ko ni lo ko je ko doyun na je ko doyun na ko gbara duro ni arugbo abo se di ayare ayagidi ko lo wa mi wa pelu e ami Olorun ami Olorun la haula wala quwata illa billah o gbe mu ti mo mo o je di ala se la o itoto gbaju gbaja Eta te na lo nje awa won gbe un ti amo oje de Masa so gbo mo lo ju oni ti e o omo ta bire eto to gbajumo to se pataki won gbe un ti mo mo oje de eto to gbaju gbada Eta te na lo nje awa won gbe un ti amo oje de E se lopolopo wali koko mauri latori awon ti mo tin gbe wa sori eto yi eyin le wo ki
e wo ki program yi lale yi oluwa seun eh e se lopolopo e se lopolopo e se thank you very much olorun ma wa pelu wo na o gbogbo eyin te ti darapo mo wa lori eto yi America Germany ati London lapapo mo dupe lowo yin Manchester mo ki yin lopolopo e se eko adroti Alhaji Taufik Prince la ma ki omo ba kabiyesi eh lati Manchester Taufik Oyedeji mo ki yin e se gan e ko abo sori e ma ba mi ki Alhaji bakan na Alhaji Ogun Mukaila Oji Olorun Ebony Odilo gbogbo awon yan temi e se o gbogbo yin ale okolu ojo ni ale okolu itaye ijoba baba itaye ijoba baba palagba God bless Anjola Bravo e se pupo ọpẹ yẹn lórí ọba MC Lovely MC Lovely ìyá wa pe wọlé pe wọlé pe wọlé o kí ma wúri ká tó ma lọ pe wọlé nítorí má tẹ àtẹ̀ránṣẹ́ nìkan pe wọlé bó ṣe tẹ̀ pe wọlé o wọ́n ni wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ọjẹ́ dé wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ọjẹ́ dé aláṣẹ láwo ètò tó gbájú gbájà ẹ̀ńtátẹ́nà ló ń jẹ́ àwa wọ́n gbé ohun tí a mọ̀ ọjẹ́ dé níbi ká tó ríṣẹ́ ọ̀gá ni máa ṣá ẹ̀mọ́ tàbí ń sórí ire máa ṣá ó ṣe èèyàn pàtàkì wọ́n gbé ohun tí a mọ̀ ọjẹ́ dé o ní kíyàwó tèmi náà ni ẹ̀ta tẹ́lá ló ń jà wá ètò tó gbájú gbájà wọ́n pé ohun tí a mọ̀ ọjẹ́ dé. Thank you very much. Ẹ ṣe Alhaji Amowo Fasasi. You are very welcome. Ojú òní tì yín. Àmì àtẹ̀yìn náà. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ojú òní tì yín o. Bẹ́ẹ̀ni, àmì Ọlọ́run. Alhaji Sẹ̀mọ́ Wíńtà Fújì kábíyèsí ọba Ibrahim Ọlámilékan. Ẹ ṣe ẹ̀kọ́ àdúrótì. Thank you very much. Lórí ẹ̀yìn mo rí yín lórí ìkànnì mo ní bàbá dúró ti màá wúrì lálẹ́ ìtàn ni. Lákọ̀ọ́nì àwọn ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ìjayà gbogbo dọ́là. Ìyá gbogbo wa bámbám. Ìyáláyà ẹ ṣe ẹ̀kọ́ àdúrótì àti gbogbo ẹ̀yìn tí mi ò lè dárúkọ Tokunbo Adémọ́lá láàrin ẹ ṣe Sami Fame ẹ ṣe púpọ̀ mi ò lè dárúkọ tán. Ifá Gbemileke ẹ ṣe púpọ̀ ọ̀nkan sára sí mẹ́sàn-án mẹ́wàá ni mi ò lè dárúkọ tán Àjọkẹ́ Ọlá wọn ní bàbá nìyẹn àwọn náà kí ni ọ̀nkan sára sí yín ní rẹpẹtẹ ẹ ṣe púpọ̀ ẹ ní báyìí àwọn máa fi eléyìí ṣe lọ ní agbára Ọlọ́run thank you very much ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a ó tún mú àlejò tuntun wá fún yín Alhaji Ọlọ́run kò ní bàjẹ́ Adéwálé Amowo Fasasi ẹ bá mi kí gbogbo ilé o. Tí kòró bá ń lọ níwájú tó bá ń lọ lẹ́yìn kò ní lè bá wa thank you very much thank you. Ẹ jẹ́ ká forin sẹ̀mọ́ Wíńtà tẹ máa fẹ́ràn. Àjẹun ayo. Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sí ìlú Majesty. Ìjọba bàbá àgbàlagbà. Ẹ jẹ́ kú pè mí inú Majesty. Ẹ jẹ́ ká lọ sí ìlú Majesty. Bàbá ọkọ mo súnmọ́ láàmì àdí. Ó pẹ́ lórí ẹ̀. Àwọn àrí Akínsánmí ní Surprise FM. Ẹ jẹ́ ká lọ sí ìlú. Adéjọkẹ́ bèbí báwo. Àjọjẹ́ odun sẹ́mọ́ bẹ́ẹ̀ nìkan ò bá mi. Àjọjẹ́ odun sẹ́mọ́ bẹ́ẹ̀ nìkan ò bá mi. Pàtó ń joyè ṣẹ́gun dọ́là ń joyè. Pàtó ń joyè ṣẹ́gẹ́ dọ́là ń joyè. Pàtó jẹ táyé ṣe lòun làbẹ́ olùkọ́. Ó jẹ táyé ṣe lòun làbẹ́ olùkọ́. Ọlá gbajú ṣẹ́gun ayé kò ní lè rò pé èyí ti. A ó máa fẹlẹ́ yìí ṣeun adúpẹ́ òkun mo dúpẹ́ lọ́wọ́ onílé mo dúpẹ́ lọ́wọ́ àlejò
mo dupe pupo lowo yin e se e ku aduro ti lati aro e ku rao olamile kan e se pupo mo ri gbogbo ateranse yin e se pupo fleki oladi meji e se pupo lagbara olohun to ba bi mo se so to ba tun di ose to nbo a o tun ma mu okan ninu awon ti olohun kakun ninu entertainment pe kon ma tun sise ribiribi a tun gbe kan jade ninu won lagbara olohun ajindara o si ma je lagbara olohun e se pupo MC Lovely Rao Alaji King Semo Winter ati gbogbo apapo te duro ti Adewale Amowo Fasasi lojo toni ati bo si arojo keji e se pupo ojumo re lo ma mo wa o lagbara Olorun a tun pade ni ojo mejo mo ni o dabo Baby, you're tapping on your knee.